ẹ̀yin olóyè ìlú Jòkó. Ṣé àgùntàn yìí ò lè paṣọ ìsín dàní? A ò lè gba kámbó lọ́wọ́ imú yín. A ò lè gba kàtà lọ́wọ́ akítì. Ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò àwọn àkànlò èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí. Alákọ̀ọ́kọ́, àgùntàn ò paṣọ ìsín dà. Àgùntàn òun ni sheep. Ìsín òun ni ọdún tó kọjá. Tá a bá wá sọ pé àgùntàn ò paṣọ ìsín dà, ó túmọ̀ sí wípé àgùntàn ò pààrọ̀ aṣọ tó wọ̀ láti ọdún tó kọjá. Ṣé ẹ sì mọ̀ pé àgùntàn ò kí ń wọṣọ, ṣùgbọ́n irun ara àgùntàn òun làwọn Yorùbá fi wé aṣọ. Tí àgùntàn bá wá hùwà èérí tó hùwà ọ̀bùn, tí ìdọ̀tí àti ẹ̀gbin ti wà lára rẹ̀ látọdún tó kọjá, kò lè láǹfààní láti pààrọ̀ irun ara kó fi irun ara tuntun míì sí i. Ó túmọ̀ sí pé àgùntàn ò lè láǹfààní láti pààrọ̀ aṣọ ìsín. Tán bá wá lo àkànlò èdè yìí fún èèyàn, ó túmọ̀ sí pé ẹni náà ti ní ìwà tí ò bójúmu tó ti ń hù láti ìgbà tó ti pẹ́, tó jẹ́ wípé ẹni náà ò tíì yí ìwà náà padà títí di àsìkò tó ń sọ̀rọ̀ yẹn. Wọ́n á sọ pé àgùntàn ẹni náà ò paṣọ ìsín dà, tó túmọ̀ sí pé ẹni náà ò tíì yí ìwà náà padà. Irú àsìkò bẹ́ẹ̀ náà máa ń lo àkànlò èdè náà wípé àgùntàn ẹni náà ò paṣọ ìsín dà. Ṣé ẹ rí i pé Yorùbá dùn púpọ̀? Ẹlẹ́ẹ̀kejì, a ò lè gba kámbó lọ́wọ́ imú. Imú òun ni nose. Kámbó ọ̀rọ̀ ìṣàpèjúwe ni tá a máa fi ń júwe nǹkan tí ó bá ṣe sọnsọ síta. Tí nǹkan bá ṣe sọnsọ síta báyìí, a sọ pé nǹkan náà ṣe kámbó. Tẹ́ bá wá wo imú, ẹ rí i pé imú òun náà máa ń ṣe sọnsọ síta lágbárí ọmọ ènìyàn. Nínú gbogbo ẹ̀yà ara tó wà ní orí wa, bí imú máa ń ṣe sọnsọ síta, wọ́n á ní imú ṣe kámbó. Ìtumọ̀ ẹ̀ ni pé imú yẹn ṣe sọnsọ síta. Kò wá sí ní tó lè dé bá imú tí ò ní yé ṣe sọnsọ síta mọ́. Kò sì sírú èèyàn tẹ́ rí tí imú rẹ̀ ò ní ṣe sọnsọ. Ìbáà jọ́kùnrin, ìbáà jóbìnrin, ìbáà jẹ́ aláwọ̀ dúdú, ìbáà jẹ́ aláwọ̀ funfun, bí imú ẹni náà ó ṣe sọnsọ síta leléyìí. Ná fi máa ń sọ pé a ò lè gba kámbó lọ́wọ́ imú. Àkànlò èdè yìí wọ́n á máa lò fẹ́ni tó bá jẹ́ wípé ó ní àdámọ́ ìṣesí kan lára, tó jẹ́ wípé kò lè yí ìṣesí náà padà. Àbí ká sọ wípé ẹni náà ní ìwà tó ti di bárakú fún un, tó jẹ́ wípé kò rí ìwà náà fi sílẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ náà máa ń lo àkànlò èdè yẹn fún pé a ò lè gba kámbó lọ́wọ́ imú rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, a ò lè gba àkàtà lọ́wọ́ akítì. Àkàtà òun ni tí àwọn olóyìnbó ń pè ní territory. Akítì òun ni orúkọ tó kó gbogbo àwọn ẹranko afarajọ̀bọ tó kó wọn papọ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn ẹranko afarajọ̀bọ gbogbo wọn ló lórúkọ tí wọ́n tán ń jẹ́? Bí ìjímèrè, ìnàkí, elégbèdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn náà lórúkọ, ṣùgbọ́n orúkọ àpapọ̀ táwọn fi ń kó wọn pọ̀ òun ni akítì. Ìṣesí kan wá wà lára àwọn ẹranko táwọn olóyìnbó máa ń pè ní territoriality. Ìṣesí yìí òun ni kí àwọn ẹranko kí wọ́n máa dáàbò bo àkàtà wọn. Oríṣiríṣi nǹkan ló máa ń fà táwọn ẹranko máa fi ń ṣe bẹ́ẹ̀. Yálà kán fẹ́ fi dáàbò bo ibi tí wọ́n ń gbé, tàbí kán fẹ́ fi dáàbò bo oúnjẹ tí wọ́n ń jẹ, tàbí kán fẹ́ fi dáàbò bo àwọn abo tí wọ́n ń jẹ́ akọ fún ní àkàtà wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àwọn ẹranko tó wá jẹ́ pé wọ́n máa ń ṣàfihàn territoriality yìí dáadáa, òun ni àwọn akítì wà. Gbogbo àwọn ẹranko afarajọ̀bọ pátápátá ni wọ́n ní ìṣesí náà tí wọ́n máa fi ń dáàbò bo àkàtà wọn. Àgbọ́yé yìí làwọn Yorùbá kì sínú àkànlò èdè náà wípé a ò lè gba àkàtà lọ́wọ́ akítì. Ẹ rí i pé tí àwa èèyàn tàbí àwọn ẹranko míì bá lọ sí àkàtà àwọn ẹranko afarajọ̀bọ, bí kán máa gùn yín, kán máa ọ̀nà tí wọ́n máa gbà lé yín kúrò ní àkàtà wọn yẹn, òun ni wọ́n ó máa sán. Wọn ò ní jẹ́ kẹ́yin náà kẹ́ ẹ fẹ̀dọ̀ lórí òróǹro ní ibi tí wọ́n wà yẹn. Tán bá lo àkànlò èdè yìí fún èèyàn, ó túmọ̀ sí pé ẹni náà ní nǹkan kan lọ́wọ́ tó jẹ́ wípé a ò lè rí nǹkan náà gbà lọ́wọ́ ẹni náà. Wọ́n á sọ pé a ò lè gba àkàtà lọ́wọ́ akítì, a ò lè gba ilé baba ọmọ lọ́wọ́ ọmọ. Ṣé ẹ rí i pé Yorùbá dùn púpọ̀? Ẹ wo ìdọ̀tí tí àwọn kan fi kó bá gbogbo wa lánàá. Kí àwọn ará ìlú máa sánkọ̀ wá lójú pé olè ni wá. Èmi ò ń ṣolè o. Èmi náà yẹ sọ́dọ̀. Èmi náà yẹ sọ́dọ̀. Àwọn alòlè kábíyèsí. Kò burú. Kò lè. Ọ̀rọ̀ eléyìí ò pariwo. Àwọn tó gba owó láì ra oúnjẹ, láì raṣọ fún àwọn ará ìlú, wọn ó sanwó náà padà.
èmi ti ṣèwádìí o balógun ló gbaṣẹ́ aṣọ rírà sẹ́ríkì àti ìyálájé ló ṣoúnjẹ bàdà ló ra fìlà gbogbo àwọn tí mo dárúkọ yẹn ni wọn ó dá owó ìlú padà. kábíyèsí ẹ sì ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ ti rí báwọn kan ṣàṣemọ́sí méjì àgbọ̀ òní bẹ́ẹ̀ ta ni ọmọ pé agbaṣẹ́ṣe ní ṣiṣẹ́ ìlú a sì mọ wọn kábíyèsí ṣe bẹ́yìn náà mọ́. ẹ̀yin ọmọ yìí pé láfẹjọ́sùn a máa bàbù mọ́ etí wá jẹ́ tí ọjọ́ wípé ọ̀ràn fẹ́ dùn adájọ́ yín ju ti láfẹjọ́sùn náà lọ ẹ jẹ́ kí lárojọ́ wí tiẹ̀ náà àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ní ìsìn pé àwọn jẹun látọ̀dún wo n ò ṣe wí ìgbà náà.